in the 1st of April 2024. This is not April Fool. This is the message coming directly látọ̀dọ̀ bàbá wa olóyè Dr. Sunday Adéyẹmọ Igboho tí gbogbo wa mọ̀ sí Sunday Igboho ṣá. Àwọn ni wọ́n gbé mi síta gẹ́gẹ́ bí agbẹnusọ wọn tí mo jẹ́ Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́. Olóyè pè mí kò tí pé wákàtí kan lénìí ni wọ́n ní kí n ṣe àtẹ̀jíṣẹ́ yìí síta. A máa bẹ̀rẹ̀ program yìí pẹ̀lú àtẹ̀jíṣẹ́ yẹn, àwa bẹ̀rẹ̀ sí ń ṣe program tiwa tá máa ń ṣe lọ. Eléyìí ni ìkéde fún gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa tó jẹ́ àwọn ìwé oníròyìn nílé àti lóko pé mẹ́sẹ̀gì tìsín tí mo fẹ́ sọ yìí ó wá látẹnu bàbá wa Dr. Sunday ọmọ Adéyẹmọ Igboho ṣá. Lẹ́ẹ̀kan sí èní ní ọjọ́ kan nínú oṣù kẹrin ọdún 2024. It is not April Fool. Bàbá wa Sunday ọmọ Adéyẹmọ Igboho ṣá wọ́n ní kí n sọ fún gbogbo àwọn tí wọ́n ń bẹ ní ìlú Ìlọ́ra pé igbe yìí ti dé ọ̀dọ̀ àwọn ń bọ̀ láìpẹ́, àmọ́ kó tó gbà yẹn wọ́n ní kí n sọ fún gómìnà wa ọlọ́lá wa ẹnjìnìà Ṣèyí Mákindé pé àwọn ń bẹ̀ wọ́n, àwọn ń rọ̀ wọ́n, àwọn ń bẹ̀ wọ́n, àwọn ń rọ̀ wọ́n. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀mẹ́ta pé ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Ìlọ́ra tó fi di pé fídíò tí a play lákọ̀ọ́kọ́ àti gbọ́ láti community yẹn. Wọ́n ní kí n kọ́kọ́ kí His Royal Highness ìyẹn bàbá wa ọba Stephen Olúwafẹ́mi Oyèníyì Ọ̀párìndé ìyẹn bàbá wa ti Akibo of Ilora land. Wọ́n náà wọ́n fẹ́ tó kàn sí yín láìpẹ́, àmọ́ wọ́n ní kí n sọ fún ẹnjìnìà Ṣèyí Mákindé pé bí ó ti ṣe bẹ̀rẹ̀ nílùú Ìgàngán táwọn jáde tó di pé gbogbo èèyàn sọ pé àwọn fẹ́ dà ìlú rú ni, àwọn ò dà ìlú rú o. Àwọn rọ̀ wọ́n, àwọn ń bẹ̀ wọ́n, àwọn bàbá tí wọ́n náà tì mọ́lé yẹn kó jọ kó má jẹ́ kó pẹ́ mọ́, kó ṣe arrangement pẹ̀lú àwọn tí wọ́n gbé àwọn bàbá yẹn láti lè tú wọn sílẹ̀. Mẹ́sẹ̀gì yìí fún the whole Oyo State government including the governor ìyẹn engineer Ṣèyí Mákindé. Wọ́n ní nítorí pé gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé àwọn Fúlàní tó ń ṣọṣẹ́ yìí wọ́n ń ṣiṣẹ́ yìí láti lè febi pa ìran ọmọ Yorùbá. Wọ́n náwọn ọ̀dẹ̀ ní dojú àwọn ò ní sùn kalẹ̀ kí wọ́n máa fìyà jẹ ọmọ Yorùbá kankan ní gbogbo ibikíbi tó bá wà. Wọ́n ní kí n bẹ bàbá wa náà President Bola Ahmed Tinubu ìyẹn president olórí Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ pé àwọn ń bẹ̀ wọ́n, àwọn rọ̀ wọ́n pé kó sọ fún engineer Ṣèyí Mákindé láti lè gbé ìgbésẹ̀ láti lè fi ààbò tó pé tó yẹ fún gbogbo àwọn ọmọ tó ń bẹ ní ìlú Ìlọ́ra, nítorí pé àwọn ń kanlẹ̀kùn àwọn máa wọlé dé tí àwọn ò ní sọ pé gbà báyìí làwọn máa dé. Bọ̀ wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Ìlọ́ra pé igbe yìí ti dé ọ̀dọ̀ àwọn dẹ̀ ń bọ̀ láìpẹ́ láì jìnnà. Wọ́n wá ní kí n sọ fún gbogbo Fúlàní tó ń bẹ ní gbogbo ibi tí wọ́n ń pè ní Fìdítì pé kẹ́ bá palẹ̀ mọ́, nítorí pé àwọn máa kanlẹ̀kùn sí yín lára láìpẹ́ yìí. Wọ́n ní nítorí pé ìjòyè ò lè wà, gọ́vnà ò lè wà, kí ìyà máa jẹ aráàlú kéèyàn kọ́kọ́ má dẹ̀ dá sọ́rọ̀ náà. Wọ́n ní nítorí pé bí nǹkan ṣe ń lọ yìí gbogbo wa la ti ń sọpọ́ látijọ́ pé security ìdáàbòbò ó ṣe pàtàkì, ó ṣe kókó, nítorí pé ìlú tí kò bá sí ààbò ó ṣeéṣe kí ebi kó wọnú ìlú yẹn, á dẹ̀ máa mú oríṣiríṣi olè àti nǹkan tí á máa fa ìdíwọ́ fún àwọn aráàlú náà. Wọ́n wá ní kí n sọ fún ẹnjìnìà Ṣèyí Mákindé pé eléyìí ò ń ṣe pé àwọn mú ìjà wá, àwọn kàn ń rọ̀ wọ́n lọ́wọ́lọ́wọ́ pé kó pe commissioner for police kó gbé ìgbésẹ̀ láti tẹ̀síwájú láti máa lọ sí ìlú Ìlọ́ra, nítorí pé àwọn ti wà nísàlẹ̀ o. Wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ pé àwọn ti wà ní ìsàlẹ̀, àwọn máa kàn síbẹ̀ tán láìpẹ́ láì jìnnà. Tá bá máa jáde padà kó má sọ pé ìjà là ń gbé bọ̀, eléyìí ò ń sọ̀rọ̀ ìjà, nítorí pé gbogbo wa náà láti ń gbọ́, a dẹ̀ máa fi fọ́nrán kan wọ̀, a tún máa play fọ́nrán kan
tí bàbá wa ṣe láìpẹ́ yìí nígbà tí a lọ sí ìlú Gangan ní 2021 nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ń pa àwọn èèyàn wa láti 2021 títí di wákàtí ṣé kò tí ì tó pé kí wọ́n fi ààbò kán fi ṣe fún gbogbo aráàlú ni. ìyẹn ni olóyè Dr. Sunday Adéyẹmọ lọ ní kí n sọ fún Ọ̀yọ́ State Governor nítorí pé táwọn bá dé kí wọ́n má sọ pé òun fẹ́ wá da ìlú rú ni. ìyẹn làwọn ṣe rán mi jáde léèdì pé àwọn ti wà ní ìsàlẹ̀. wọ́n ní kí n sọ bẹ́ẹ̀ pé òun ti wà ní ìsàlẹ̀ òun ń bọ̀. wọ́n dẹ̀ ní kí n sọ fún bàbá wa ìyẹn ọba Stephen Olúwafẹ́mi Oyèníyì. wọ́n ní kí n kí bàbá pé ẹ kú rọ́jú ẹ kú bó ṣe ń lọ nítorí pé ẹ̀yin tí ẹ jẹ́ àwọn ọba wa ẹ ti pariwo títí fún ìjọba ti state àti local government. wọ́n wá ní kí n bẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu kó sọ fún Inspector General Police kó rán àwọn èèyàn lọ sí ìlú Ìlọ́ra nítorí pé táwọn bá dé gbogbo Fúlàní tó ń bẹ níbẹ̀ pátá ló gbọ́dọ̀ kúrò. àwọn ọ̀dẹ̀ ní gbọ́n kankan nítorí pé ìlú ò lè wà kí ó má sí ààbò fún àwọn aráàlú. ẹjẹ́ agbọ́n tí olóyè fi sọ nígbà tí wọ́n jáde níbi ọdún 2-3 sẹ́yìn nígbà tá à ń pariwo náà pé wọ́n ń fi ara ni wá eléyìí ò lè máa lọ bẹ́ẹ̀. ẹjẹ́ àjọgbọ́n fọ́nrán yìí ń padà bọ̀. orúkọ mi Sunday Adéyẹmọ tí gbogbo ẹ̀ mọ̀ sí Sunday Igboho ọ̀sẹ̀ máa ń jọ ọmọ Ìbàdàn àwọn pè ní bàbá. wọ́n lè mọ̀ pé ẹ̀rí náà pè ní Ìbàdàn. so ọ̀pọ̀lọpọ̀ yẹn tó bá ń gbé ìlú òdì kejì tó bá jọ ọmọ ọbòmí ó kọ ìlú tó ti wá yẹn náà máa fi pè é níbi tó ń gbé. èmi náà jẹ́ kan nínú ẹni tó kópa nínú ogun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀. so ọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá gbọ́ sórí ogun yẹn tó ń gbọ́ gbogbo pa tí mo kó mẹ́rin pé ọkùnrin mẹ́rin ogun bàbá yẹn ń gba ogun ó ṣe báyìí ó máa ń jẹ́ kí ẹlòmíràn pé ọkùnrin ni akíkanjú ọkùnrin ni. gbogbo wa wàhálà Ládọjà àtàwọn bàbá dídí búmbàdàn náà gbogbo àwọn tí wàhálà yẹn sojú wọn wọ́n fẹ́ impeach Ládọjà wọ́n fẹ́ yọ Ládọjà ń pò wọ́n fẹ́ gbàjọba lọ wọ́n fẹ́ yẹn Ládọjà jẹ nǹkankan tèmi dẹ̀ dúró tì ń gbà yẹn gbogbo àwọn tó rí pa tí mo kó láti pé kán mọ́ rí Ládọjà yẹn jẹ́ ń gbà yẹn sùtẹ́lómi bá rí mi rí wọn pé ọkùnrin mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n nìyẹn bí wọ́n ṣe bọ́ta ṣe pọ̀ tó Ọlọ́run ṣẹ́gun wọn fún un. èròǹgbà mi lórí ìgbésẹ̀ àwọn Fúlàní yẹn ni pé ẹnu Yorùbá gbọ́dọ̀ kò tí wọ́n bá mọ̀ pé wọ́n fẹ́ ká bá Fúlàní jà káwọn bàbá wa gbogbo àwọn ọba wa gbogbo àwọn bàbá wa wọ́n ṣáájú kàn pè wá sí mítì kan wọ́n dẹ̀ fún wa pé tó àwọn ọmọ yìí o kí ròyìn dé sì gbé kí gbogbo ayé rí pé tó àwọn ni wọ́n sọ pé tó ká kojú wọn gbogbo ibi tí yàrá ti fẹ́ jẹ Yorùbá ká fèsì ibẹ̀ Ọlọ́run mọ̀mọ̀ mú wa agbára mélòó wà làwọn Fúlàní wa ní wọn ò tó tó ń pera wọn wọn fọlọ́gbura fún yín wọn ò tó tó ń pera wọn Ọlọ́run bá lódùmarè ń gbọ́ ṣùgbọ́n tá a bá ní nǹkan tí àwa náà ní lọ́dọ̀ àwọn bàtà jogún náà bàbá ká bẹ̀rẹ̀ sí lò ń sìn ká bọ́ta wọ́n sọ wá lóko míì táwọn bàbá bá mọ̀ pé yà ń jẹ àwọn Yorùbá kàn pe gbogbo wa sí mítìn kàn pe Ọọ̀ni kàn pa Láàfin kàn pa àwọn bàbá Àwùjalẹ̀ gbogbo àwọn ọba yẹn tó bá jókòó kàn wá pè wá kàn invite gbogbo wa wá Ọlọ́run bá lágbára èmi ò tó nǹkan kan àwọn tó tún lágbára dúró wá tó pọ̀ jù bẹ́ẹ̀ lọ kàn pe gbogbo wọn jọ so tí èsì tó máa pè wọn jọ tó bá mọ̀ pé lè kan lu wa náà ipá náà sì lè ní pátá lè kó kọ́ pè wá káwájọ jókòó káwo bá ṣe fẹ́ ṣe tí ò ní sí nǹkan kan ẹ̀mí gbọ́n kankan mọ́ ẹlòmíì bá ń gbọ́ gbòó ni kò kúrí mi rí ẹlòmíì á ní ó lè kọ̀máǹdì mọ́ ó lójú àwọn tí mo ṣe lójú wọn rí ẹlòmíì á ló lè ṣe báyìí ẹlòmíì tí bá ṣe kan lójú ẹ̀ yóò sọ 10 ṣé nǹkan tí mo sọ yìí ẹlòmíì á sì ní ẹnu ni so àwọn tí wàá mọ́ sọ pé nu nìyẹn èmi mọ́ bẹ Ọlọ́run kí nǹkan bẹ́ẹ̀ mi àti wọn pọ̀ wọ́n lè rí pé kì í sọ̀rọ̀ ẹ̀nà ṣùgbọ́n pé kẹ́nìkan wá lóhun dìde ṣe èmi ìwọ ni mi Sunday Igboho mo wá bọ́ ọ̀tá o àbá nígbà tí wọ́n bá fi dọ̀tún la Buhari ó pàṣẹ láti Àbújá sọ́jà tí ó ka mọ́ta nkìdé yóò ju tó gun boko haram tó ń jẹ́ ilẹ̀ Haúsá lọ wọn ò ríra wọn bẹ̀ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn ẹ̀ rí i pé wọ́n yìí máa lọ́wọ́ gbogbo táwọn ń ṣe ilẹ̀ Haúsá tó ń mú jẹ yẹn tá a bá dẹ́rẹ̀ wò nísìn wọ́n yìí máa lọ́wọ́ torí pé àwọn Yorùbá kan náà ni ó lọ bá wọn lọ́hùn tí wọ́n sọ pé àwọn ọmọ bí wọ́n ṣe wọ́n ṣe nu pa ẹ̀ làwọn ọmọ ayákìlá làwọn ọmọ bẹ́ẹ̀ wọ́n yẹn ta la parí ta ìyá yóò la parí ìbíjà iná làlá fẹ́ gbé ohun tó fi gba sùúrù nìyẹn ó gbọgbọ́n kì í ṣe nǹkan tí yẹn kàn kágbára ọrùn tó kó funpá tó kó lóńdè tó gbé bọ̀kọ́rùn tó lọ́fẹ́ lọ pàdé Fúlàní o bí bẹ́ẹ̀ kọ́ wọ́n sọ di nǹkan mímọ́ yẹn lọ́wọ́ àfi kéèyàn jókòó kó lọ́wọ́ àwọn bàbá yẹn táwọn bàbá yẹn ó ṣèwé kán sáyìn fún wa pé àwa la ṣèwé fún yín pé ìyà gbọ́dọ̀ jẹ Yorùbá gbogbo bíkíbi tí ilẹ̀ Yorùbá dé ẹ lọ ṣàbò lórí ẹ̀pọ̀ àwọn ọmọ tẹ bá mọ̀ ń bẹ kẹ́ ṣàbò àwọn ọmọ ń bẹ ńlẹ̀ bàbá mi àwọn ọmọ Yorùbá ń bẹ ńlẹ̀ tí wọn ò ní sá rárá àwọn ọmọ tẹ́wọ̀n tán jókòó wọ̀nyí wọ́n yìí sọ wọn ìṣẹ́ran rírọ̀ but ọgbọgbọ́n
a lè kẹsọ pé ẹ mọ lọ sí Ìkirè bí wọ́n ti ń kidnap Yorùbá ẹ mọ lọ Òṣogbo ẹ mọ lọ Ìlọrin ẹ mọ lọ sí yóò di nǹkan mímọ́ wa lọ́wọ́ tó bá ti dá wọn lójú pé àwọn làwọn bí wa àwọn sì làwọn bàbá àwọn ni bàbá wa lẹ Yorùbá ń bí wọ́n sì ṣe bàbá burúkú wọ́n dẹ̀ sọ̀dàlẹ̀ bàbá tí fìyà jọmọ káwọn náà bá gbádá rẹ̀ kàn ó tì wá síwájú bàbá lọ bàbá nílọ káwọn bá gbádá rẹ̀ kàn ní ká nìṣó níbẹ̀ bàbá lọ bàbá nílọ bá wọn gángan ò ṣe bẹ́ẹ̀ torí táwọn bàbá àkànnà ń bẹ tó ń gbà ń bẹ̀ àwọn oníṣẹ́ ìjọba lọ bọ̀ táwọn bá jẹ́ bàbá dáadáa tí wọ́n dẹ̀ fẹ́ fi àtúbọ̀tán rí lẹ̀ fáwọn ọmọ wọn kọ̀ ẹ̀ kí wọ́n gbàbọ̀dẹ̀ fún Yorùbá ọ̀ ẹ̀ kí wọ́n pè wá ká bọ́ta ní káwọn dẹ̀ dúró tì wá pé ó yẹ nìṣó níbẹ̀. That was 3 years ago. Látọdún mẹ́ta náà kò tí ì sí any changes. Gbogbo alárántí tó ṣẹlẹ̀ ní the massacre ní ìlú Ọ̀wọ̀ ní Ondo State nígbà táwọn Fúlàní wọlé tí wọ́n ṣe oríṣiríṣi ọṣẹ́. Mélòó la fẹ́ máa kà tí a máa wá jókòó tí a ní sọ fún àwọn gómìnà wa pé security ilẹ̀ Yorùbá ọwọ́ wọn ló wà, àṣẹ ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ ọwọ́ wọn ló wà, àmọ́ aráàlú ò ní wá jókòó kí àwọn Fúlàní máa pa wá nítorí pé evidence sọ fún wa pé àwọn Fúlàní yìí iṣẹ́ tó fẹ́ ṣe ni pé wọ́n fẹ́ gba ilẹ̀ bàbá wa mọ́ wa lọ́wọ́ ṣé ká wá jókòó ni ìyẹn ni wọ́n ṣe ní kí n sọ fún engineer Ṣèyí Mákindé ìyẹn gọ́fúnà Ọ̀yọ́ state pé àwọn bẹ̀ wọ́n kó gbégbésẹ̀ kó má pẹ́ àmọ́ àwọn Fúlàní tó ń bẹ ní Fìdítì wọ́n ní kẹ́ máa palẹ̀ mọ́ sílẹ̀ torí pé a kàn sí yín tán láìpẹ́ yìí olóyè Ìgbòho ló rán mi síta and once again as the day is the 1st April 2024 this is not April Fool. This is a message on behalf of Dr. Chief Sunday Igboho as the spokesman Olayomi Koiki to say to the governor of Oyo State and also the president of the Federal Republic of Nigeria that the current threat of the Fulani attacks on the people of Ilora land in Oyo State must come to an end. And this also to our royal father, Ọba Stephen Oluwafemi Oyeniyi, Ọ̀pánìdé to Kábíyèsí o, the Akibo of Ilora land, that there is now message that has come to his desk about the cry of the people of Ilora land from the attack from the Fulani terrorists, which has been going on for a very long time. And this time around, he would not sit back while those in those communities are being attacked and they are currently not able to go back to farm. There is so much evidence that has pointed out so much of our time in the last 4 years that the attack is a deliberate act. And that attack is not coming to an end anytime soon. Let me remind you some of those attacks in Fulani attack in Ondo State. Let's listen to this. We'll come back in a minute for that. Let's listen to the late Malapia that warned us before he was killed of many attacks that is a deliberate mission for the Fulanis to take our land. Security is paramount, and Dr. Chief Sunday Igboho is now concerned more than before for the insecurity in the southwest part of Nigeria. And this is why he has said that by the time he comes out, he will not be pointed out as someone that wants to destabilize Oyo State. Let us remind Oyo State governor that this is what happened when Igboho was attacked. And the governor of Oyo State, Engineer Ṣèyí Mákindé, kept mute until many lives were lost in that axis. He said, I should give warning to all the Fulanis that he will be coming down anytime soon. And they should be prepared because we cannot sit back and continue to allow you to destroy the Yoruba farmland, to kill as many of innocent Yoruba people. Under the former President Muhammadu Buhari, 28,000 Yoruba people were killed by the Fulani terrorists. Let's listen to the late Malapia warning he gave us before he died. Which is it for you, Dr. Do you think the government is unwilling or unable to protect the people of Southern Kaduna? In fact, it is not only unable, it is unwilling, and we have good reason to feel that they are part and parcel of the killers.
Let me make some revelations to you. That's a very big allegation, Dr. Obadiah. The government is part and parcel of the killers. Yes. That's big. Yes. Yeah. Okay. How would the government just say, oh, it is revenge killing and so on? Then you leave it there. Oh, because it is revenge killing and so on and so forth. The body language of this administration, the body language of the state government shows clearly that they have a hand in the killings. No doubt about it. Because, you see, General Abacha, and people don't give him his due. Do you think you would have tolerated such nonsense? And let me make some revelations, because some of us also have our own intelligence networks. Okay. Have met with some of the bandits. We have met with some of their high commanders. One or two who have repented. They have sat down with us, not once, not twice. They told us that one of the northern governors is the commander of Boko Haram in Nigeria. Boko Haram and the bandits are one and the same thing. They have a sophisticated network. During this lockdown, their planes were moving up and down as though there was no lockdown. Moving ammunitions, moving logistics, moving money, and distributing them in different parts of the country. They're already in the south, in the rainforest of the south. They're everywhere. They told us that when they finish these rural killings, they will move to phase 2. The phase 2 is they will go into the urban cities, going from house to house, killing prominent people. I can tell you, this is the game plan. By 2022, they want to start a civil war in Nigeria. And that is a message that Malafia told us about over 2.5 years ago before he was killed. May his soul rest in peace. Like I said, this is not an April Fool message. This is a direct message coming from Dr. Chief Sunday Igboho, a human rights activist, someone that loves the Yoruba people and will not sit back when crime and so much evil is committed in the Yoruba land that is giving really serious concern, as we know that the Nigerian economy is completely down, and the little farming that many of our fathers, our brothers, our uncles are using to survive is now under threat by the Fulanis. Bàbá wa Sunday wá ní ẹ̀yin tí ẹ mú àwọn bàbá yẹn sí ibi tẹ́ mú wọn sí, wọ́n ní ẹ má jẹ́ kó pé 24 hours kẹ́ release àwọn bàbá yẹn, nítorí pé tí ó bá mú àwọn èèyàn ní north tó ń pààyàn, ṣé ẹni tó ń pààyàn ló máa mú ni àbí ẹni tó mú complain wá? Lẹ́ẹ̀kan sí, a máa play video àwọn Ilora community tí wọ́n wá fi ẹjọ́ sùn fún Ọ̀yọ́ state governor. Bàbá wa olóyè ní àwọn ò gbé ìjà wá o, àmọ́ àwọn ti wà ní ìsàlẹ̀, àwọn máa kàn sẹ́yìn Ilora land láìpẹ́ láì jìnnà, kẹ́ máa múra sílẹ̀ fáwọn. Ẹjẹ́ agbọ́n táwọn community yẹn sọ ká tó wá máa tẹ̀síwájú pẹ̀lú program tá a fi ṣe lénìí. Orúkọ tèmi ni Ọláyọmí Kóìkì, ìyẹn agbẹnusọ fún bàbá wa olóyè Dr. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún wá gbọ́ tuntun nílùú Ìlọ́ra. Ó gba àwọn tí ẹ ń wò yìí, ọmọ bíbí ìlú Ìlọ́ra ni wọ́n, àgbẹ̀ ni wọ́n. Àwọn kan ń bẹ tí wọ́n pè ní agro rangers. Àwọn agro rangers yìí láti inú civil defence ni wọ́n ti yọ wọ́n. Àwọn yẹn ni wọ́n rí sí àwọn àgbẹ̀ àti Fúlàní bí wọ́n bá fi màálù jẹko àbí nǹkan kan ṣẹlẹ̀ nípa àgbẹ̀ àti Fúlàní. Ó kọ́ yín àti tó ṣẹlẹ̀ gan-an ní pàtó. Orúkọ mi ni Awóyalé Samuel Olúyẹmí láti ìlú Ìlọ́ra. Níjẹta tí bàbá lọ sóko. Bàbá wo? Bàbá Pópóọlá Iyọlá. Bàbá lóko láti lọ nu ṣàkàṣù nínú oko wọn. So bàbá nígbà táwọn dóko, àwọn ti bá wọn Fúlàní nínú oko àwọn. Báwọn ti wá yọ lọ́ọ̀kan, ní a bá ń sọ fáwọn pé àwọn pa ẹran àwọn, àbá ń pẹ ẹran pípa báwo ni, ní a bá ń pèsè bí oògùn tí ìwọ́dà oko ni. Fúlàní náà lọ bẹ̀rẹ̀ tí ń sa oògùn. Tó bá dúró bí báyìí, yóò sa oògùn. Tó bá bọ́ bẹ̀rù yóò sa oògùn. Ní sáà oògùn bàbá jà. Àwọn ò da oògùn sóko àwọn ọmọ kankan nípa oògùn. Ìyẹn ti ń sọ lọ́kọ̀ pẹ́ náà lọ bá pe àwọn agbórinjà. Àwọn agbórinjà bá dé, ìyẹn bá ti gbé bàbá, ìyẹn àwọn tó wà ní Ọ̀yọ́ àtọ̀yọ́, ìyẹn ti wá gbé àwọn bàbá
sí Ìbàdàn ìyẹn lánàá so ibẹ̀ ni àwọn bàbá sùn lánàá títí tó di èdòní kó tó di pé gbogbo ẹgbẹ́ àgbẹ̀lọ́ba bàbá ìyàwó àtàbúrò wọn àmẹ́tẹ̀ẹ̀ta bí ẹ ṣe gbé wọn nínú oko nù pé bàbá ní ọ̀dà òkú sí inú oko. Inú oko ta ni? Inú oko bàbá, inú oko kaṣú bàbá tó tó bàbá kókó ọlá iyọlá inú oko bàbá gangan ni o ibùdó tí wọ́n sì jìnnà gidi sínú oko bàbá. Inú oko bàbá. Bẹ́ẹ̀ni. Fúlàní sọ pé bàbá da oògùn sínú oko. Fúnra Fúlàní nísìnyí wà ń sa oògùn àwọn oògùn tó ní ẹ̀dá òun náà ní ń sá. Ọwọ́ adigun àbọ̀ máa tẹ̀lé wọn. Sẹ́ríkì yòyó. Sẹ́ríkì yòyó nílùú Ìlọ́ra bẹ́ẹ̀ náà. Wọ́n wá pe agro rangers àwọn wá gbé bàbá wọ́n wá ti bàbá mọ́lé. Olóyè ní kí n sọ fẹ́yìn agro rangers 24 hours kẹ́ fi bàbá yìí sílẹ̀ kí wọ́n lè padà sí ilé láti lọ bá àwọn mọ̀lẹ́bí wọn. So bí a ti ṣe gbọ́ láti àwọn community yẹn lẹ́ẹ̀kan sí, this is not an April Fool message. This is a press release coming from our father on his behalf as a spokesman, Olayomi Koiki, to say to Oyo State Governor, Oyo State government, the speakers, and likewise all the representatives of Oyo State to please put all the measures in place and protect the Ilora land. Wọ́n ní kí n kí His Royal Highness Ọba Stephen Olúwafẹ́mi Oyèníyì Ọ̀párìndé, the Akibo of Ilora land, pé kí n kí dáadáa bàbá pé ẹ kú rọ́jú pé gbogbo ẹ̀ ó máa wá sí ìmúṣẹ láìpẹ́ láì jìnnà. Odò àgbélẹ̀ Yorùbá o, gbogbo àwọn tí wọ́n ń da ilẹ̀ Yorùbá láàmú, àwọn onílẹ̀ pátápátá wá ṣọṣẹ́ fún wọn, àmọ́ àwọn ò ní jókòó kí a jẹ ọmọ Yorùbá kankan ní wákàtí lẹ́ni lọ́la àti lọ́túnla. Tó bá ṣe ń dọ́dọ̀ àwọn á máa gbé ìgbésẹ̀. Wọ́n ní kẹ́ má rò pé àwọn ṣeré o, àwọn ti wà ní ìsàlẹ̀, àwọn máa kàn sí ìlú Ìlọ́ra láìpẹ́ láì jìnnà. So bí yẹn ṣe jẹ́ nìyẹn.